Ẹ káàbọ̀ sí ìkànnì wa. Lónìí, a ó gbádùn ara wa nípa yíya àwọn èso. Ọsàn ni a máa kọ́kọ́ yà o. Mo ń ya òdò róbótó kan. Mo yà á pẹ̀lú ìlà tí ó yípo. Jẹ́ kí a ya ewé kékeré kan sí abala òkè. Má gbàgbé àwọn àfikún kéékèèké tí ó máa mú ọsàn náà rẹwà. Jẹ́ kí a kùn ún. Jẹ́ kí a kun ojú tí a yà fún un. Farabalẹ̀ ṣe àwọ̀ inú àyíká náà. Má pàdánù àyè kankan o. Ọsàn yìí jọ pé ó máa dùn. Ẹ káre àti ya ọsàn tán. Òroǹbó wẹ́wẹ́ ló kù tá a fẹ́ yà o. Ta ló mọ orúkọ òroǹbó wẹ́wẹ́ ní èdè Gẹ̀ẹ́sì? Lemon ni. Ṣé o gbà á? A máa fún ní ojú àti ẹnu kí ó lè máa pa wá lẹ́rìn dáadáa. Mo ya òdò kékeré ní àkọ́kọ́. Mo wá fa ìlà náà kó tó kó ní ìsàlẹ̀ láti jẹ́ kí ó jọ òroǹbó dáadáa. Kun ewé orí ẹ̀ pẹ̀lú àwọ̀ ewé. Ṣàfikún àwọ̀ fún ara rẹ̀. Kùn ún ní àwọ̀ òféèfé. Ta ló rántí ohun tí à ń yà yìí o? Kí lorúkọ ẹ̀? Òroǹbó wẹ́wẹ́. Ẹ kú iṣẹ́, ó dára púpọ̀. Ọ̀pẹ òyìnbó la fẹ́ yà báyìí o. Èyí tí wọ́n ń pè ní pineapple ní èdè Gẹ̀ẹ́sì. Báyìí mo kọ́kọ́ ya ara ẹ̀. Má ṣe gbàgbé àwọn ewé ẹlẹ́gùn lórí rẹ̀ o. Lẹ́yìn náà, mò ń ya àwọn ìlà tapátún-tapásì. Jẹ́ kí a kùn ún. A bẹ̀rẹ̀ pẹ̀lú àwọ̀ ewé lórí rẹ̀. Lo àwọ̀ ọsàn fún ara rẹ̀.
ọ̀pẹ̀ òyìnbó olóyin mọ́mọ́ o. Mọ́ngòrò la fẹ́ yà báyìí. Mọ́ngòrò ni àwọn òyìnbó ń pè ní mango. Jẹ́ kí a ya igi kékeré kan sí orí rẹ̀. Jẹ́ kí a kùn ún pẹ̀lú àwọ̀ ọsàn. Mọ́ngòrò yìí máa ń rẹ́rìn-ín sí wa. Ó jọ kí mọ́ngòrò yìí máa dùn dáadáa o. Ọ̀gẹ̀dẹ̀ ni èso tí a máa yà kọ́yìn lónìí. Mo fa ìlà tó lọ láti òkè wá sí ilẹ̀ àti láti ilẹ̀ wá sí òkè. Jẹ́ kí a kùn ún ní àwọ̀ òféèfé. Ta ló mọ orúkọ àwọ̀ òféèfé ní èdè Gẹ̀ẹ́sì o? Yẹ́lò ni. Àwọ̀ òféèfé tí ó tàn láti kun ọ̀gẹ̀dẹ̀ náà dáadáa. Ọ̀gẹ̀dẹ̀ aládùn délẹ̀.
gbogbo àwọn èso tí a yàwòrán wọn. Wọ́n dùn wò, wọ́n sì dùn jẹ. Èso wo ni ìwọ fẹ́ràn jù láti máa jẹ nínú gbogbo àwọn tí a yà lónìí? Ẹ rántí pé ó ṣe pàtàkì kí a máa jẹ èso dáadáa nítorí wọ́n máa ń mú ara le. Ẹ ṣé tẹ́ ẹ yàwòrán pẹ̀lú mi lónìí o. A ó tún ríra nígbà mìíràn.